Am I talking to you? Yes, ma'am. Àwọn ìyá kan wà tó máa ń jẹ mí. Ìyá sọ, "Problem is, máa jẹ́ kó ní èèyàn sí. That makes one to the wise." Lẹ́ẹ̀kọ̀kan mo máa sọ pé olúwa ìyá tó bá máa jẹ mí. I said, "Lord, the problem that will come unto me, that will make me to be wise, let it come unto me quickly." Yọ̀mọ̀ wípé àwọn ọmọkùnrin wá ń kọ̀ kọ̀ wọn ní fẹ́ wá ń jẹ́ kó bá ẹ̀fọn bí wọn. Wọ́n máa ti wá gba abẹ́rẹ́ fún aláboyún yìí. By the time they give injection to them, ẹ̀yẹ́ mi tó wà. That child will be there. That is how God does it. Nígbà míì ẹlòmíì á máa ṣe sinẹsìn. Some one day will study as if they don't know. Aníko pàtẹ́wọ́ ò lè pa. They say clap your hands to clap. Aníko kọrin ò lè kọ. They say you sing. Aníko fò sókè ò lè fò sókè. Ibẹ̀ ló máa wà. That is how you. Tí wàhálà ò bá dé bá kò ní wọn. Àwọn kan ogun lè dé ni wọn. Some people problem has pursued them. Wọ́n wá gba òrè mọ́ Jésù. And they will be so violent with Jesus. Wọ́n wá sẹ́rí mọ́ di àgbélé. And they will just knock their head against the cross. Àwọn òfin balẹ̀ mẹ́ntì wọn. They did not even bow down there. You see how serious they are. That is because what is pursuing them. Today I don't know what is pursuing you. Ṣùgbọ́n tó bá ṣe ìṣẹ́jú márùn-ún lọ́wọ́ kíkọ́. But if it's just 5 minutes that we used to cry. A rí ẹ̀rí. You will see testimony. Ẹ̀rí tó máa lámì. That testimony that will happen. Ẹ̀rí tí wọ́n máa fi pe orí òkè. Now you will use to call this mountain. Wọ́n máa pe lórí òkè Abila. This Abila mountain of fire. Ní ìrántí àwọn ẹ̀rí tó ṣẹlẹ̀. And you remember those big testimonies. Ní orí òkè Sinai. On the mountain Sinai. Òun ni a fi pe orí òkè. That is why they are calling. Ní orí òkè That is why they are calling that camel. Níbi tí Abraham ti bọ́ lọ sùn. Where Adam speak to God. Òun ni a fi pe orí òkè. That is why they are called Abraham. Níbi tí Jacob ti bọ́ lọ sùn. Where Jacob met with God. Òun ni a fi pe ìbí. That is why they call that place. Tó o bá ti rí ìyanu pẹ́. Once you see miracle. Tá a bá gbé Abila àkórú. When they call Abila, they will call your name. Tó o bá ti rí ẹ̀rí pẹ́. Once you see testimony. Tó o bá ti rántí ìpè ọ̀run orí. When they return the book, wọ́n máa rántí orúkọ ẹ̀. They will remember your name. When they remember the Ibadan, they will remember your name. Because they will say in Ibadan. Don't you see the way they shout Akure? Akure. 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 Now when we go to Lagos, they say, "Where you go?" When Akure, they say, "No." That's not possible. You don't look like Akure. Praise the Lord. Hallelujah. No Akure by you. Akure has received all the glory. Mo máa gba ìyá, mo máa gba ìyá, mo máa gba ìyá. Lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, tó tẹ orí òkè ìdó. Ó fi ẹsẹ̀ agbára tẹ orí òkè ìdó. Mo máa gba ìyá, mo máa gba ìyá. Má rí tiẹ̀ ṣe. Ìwọ tá a ti fi ògo ẹ tá a ti gbé jù. Ìwọ tẹ́lòmíì kan fi ògo ẹ ṣe bàtà wọ̀. Àwọn kan ọjọ́ wà ní wọn. Ògo olóògbò ni wọ́n fi ń wọba. Ògo olóògbò ni wọ́n fi ń rìn. Aṣọ òru mọ ògo ẹnìkan ni. Wọ́n ṣà pa gbogbo ẹ̀pọ̀ sójú kan. Ògo olóògbò gbogbo wọn ti gbà. Ayé tó wà ní ayé ẹlòmíì ni. Wọ́n ra ilé ayé gbé ni. Wọ́n ti gbé tẹlòmíì mọ́ra. Ọ̀run wa máa ń fà á fún ẹ láàrín. Bábíà mi ṣe mú ní ọ̀run àgbà. Ọkùnrin yẹn ó ní ó yá dìde. Ó ní ìdásí wọnú omi lọ. Omi ìyè ló ń bẹ níwájú rẹ̀. Ẹran tí wípé mo sọ pé Jésù olómi ìyè. Ohun tí mo sọ nìyẹn. Kò tí ì yí arákùnrin yẹn. Ó sì wọ́n pé ta ló ń sọ̀rọ̀. Ọkùnrin yẹn wà lè gbé mi wọnú. Maybe you want to push me into this pool. Bóyá lè gbé mi lọ síbẹ̀. Maybe you can help me and push me into this. Ó wá fún ní description nǹkan tó ń wá. And he gave me description of what he wanted. Báwo lè fún Ọlọ́run ní description? Don't give God description of what he wants. Ó ti mọ nǹkan tó ń ní. He knows what you mean. Ó ní mo wẹ́ni tó máa gbé mi. He said, "I need somebody to lift me." Àṣùgbọ́n Jésù sọ wípé. But Jesus said. Èmi ní bí ọlékè. I am the one that has been lifting up. Èmi ní bí ọlékè. I am the one that has been lifting. Èmi ní omi iye. Nílò Bethsaida. We don't need Bethsaida. Omi iye ni mí. I am the living water. Díẹ̀ lára mi ló ṣàn síbẹ̀. Díẹ̀ lára mi ló ṣàn sí Jordani. Díẹ̀ lára mi ni Euphrates. Díẹ̀ lára mi ni gbogbo odò. Díẹ̀ lára mi ni Ọ̀ṣun. Díẹ̀ lára mi ni gbogbo omi. Ògidò tó wà lọ́ba ilé díẹ̀ lára mi. Ó ní èmi ni omi. Omi tó ń fọ. Omi tó ń sọ̀rọ̀.
omi to so, the water that speaks, omi to so, the water that speaks, eto dagun ara mi, the one that is for my body, he said I'm the living water, o wa soro ori dide, he said arise, ya pete re, mo so sibu awon o so bayi, awon ogo ti o le to yi mo ya, awon ogo ti o le dide, awon ogo ti o le so, o ya dide to be seen your dream.
Oh,
In your life. Talk me, boss, I ain't a shame. Right now. S-O-M-O-N-Y-E. You want a boy? Oh, you have 40 back there. Right now. Hey, be a woman, kick it, kill me, put on there. Right now. Yes. 1, 2, 3, fall down! Nibat, you can wait, you are too bad. Here to go, I'm a bit alone. Babylon,
Imanu Jepio, Imanu Jepio, Imanu Jepio.
You serpent spirit. Hands in the name of Jesus. Mo ni lasan ni Satan ni gogun laye mi. Ekon down. Mo ni lasan ni Satan ni gogun laye mi. Hallelujah. Aso apata yidi mu. Mo ni lasan ni Satan ni gogun laye mi. The seraphim shall hear. He won't join. Mosoni e kosi. Gege bi kwati riju Olorun. He won't go ni ohun ija. Uma salat para mo. No, loser. Let her go. I send you out. No negotiation. There is no place for argument. Olorun ni Olorun. Ko be niyan dogba. Ko ba agbara aye kan dogba. O ji Olorun wa ni aye ti e. O si akoso ni ibi gbogbo. Ni ibi kibi ti o ti wa. Lowo bayi. Yes. Oh my dear. Yes. No more. Just I bear the mark of Christ. Let no man, let no demon trouble me. No more. In the name of Jesus.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. You are wounded, but you are still fighting for your soul. And I send you Jill without negotiation. Amen. And we release her. Amen. Totally. Amen. Totally. Amen. Totally. Amen. Totally. Amen. Totally. Amen. Totally. Amen. In the name of Jesus. Amen. Rise up now. Amen. Rise up now. Amen. Be free. Amen. Be free. Amen. Be free. Amen. Completely. Amen. Completely. Amen. Let her go. Amen. Complete freedom. Ferrari. Eh? Ah, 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 ah
So won fe fun wa ni ori emi. Are you ready? Yes. Mo fe ka na wo dada. Mo fe ka jo. Mo fe ka se kini? Ka jo. Olori na ma jo kan to ma lo. A ma jo dada. A ma jo dada. E ma binu pe e ri pe bi emi mo se flow ni. Odo te ko yen se flow bi agbara. Ah. Ma na so lo. E ma pe fun wa. Loruko Jesu. So ladies and gentlemen, this Bukola Akiade, Emma Bo, you want to?